Aládùkẹ́ adé mo ní ọ̀kín ọlọ́fà ló lọ́ fà. Ọlálọ́mí ọlọ́mọ ló lọ́mọ gbẹngbẹlẹ́kú lára yòókù já. Ẹ̀yin ọmọ Ọ̀fà ṣẹ́ni máa nìṣó ní abẹ́ ẹ̀hún ni ẹ wá sanwó ilé àwọn bàbá tẹ̀yìn gangan. Ìyẹ̀rú ọ̀kín ọmọ ọlọ́fà mọ̀jọ ọmọ Abísù jókòó. Ọmọ ọjà kan tí wọ́n mí já lọ́fà nílé Ọlálọ́mí. Ìjà òun sanjú ebè lọ́fà. Ó ṣojú poro nínú oko, ó ṣojú lákọ̀rùnkọ̀rùn nínú oko. Ọmọ gúnugún mo rí mo dáṣà kẹ̀rì ọmọ àkàlà tí mo rí mo dáṣà kẹ̀ǹbẹ̀kù. Ọlálọ́mí mo rí mo dáṣà là ńlá pa. Ìyẹ̀rú ọ̀kín mo rí mo dáṣà là mí lọ́bẹ̀. Ó sì rárá là mí. Bó o bá fẹ́ là mí, má jẹ́ ó bẹ ó gbilẹ̀ lápá mi, ẹ̀jẹ̀ ó gbilẹ̀ lápá mi ò bá rẹ lẹ́jọ́ mọ́.